Assalamu alaikum wa rahmatullahi alayna. Assalamu alaikum wa rahmatullahi alayna. Amin. Olorun daku wa sanu mi. Olorun daku wa sanu mi. Olorun daku wa sanu mi. Tori igi t'Olorun ba sanu e ni ile so lori. Odo t'Olorun ba sanu e omi e oni gbe. Obirin t'Olorun ba sanu e ni romo gbejo. Olorun daku wa sanu mi. Olorun daku wa sanu mi. Yanu si mi sanu mi. Yanu si mi sanu mi. Yowo ma se da mi dabu kata mi ba mi beru mi dori o. Yanu si mi sanu mi. Yanu si mi sanu mi. Yowo ma se da mi dabu kata mi ba mi beru mi dori o. Wala mi mama se jo ya sasan. Wala mi lori awon mo ni koni ja sofo. Ami je mi eleni ma je se mi. Emi ti mo bere ni o je nje ajejale. Pele ni ki n tuko mi loju asa mi. Eni to duro ebu duro. Eni joko e mo ku ale. Eni re koja mo kiyin kiyin o. E je jo sami adura iko Olorun daku sanu wa. Yanu si mi sanu mi. Yanu si mi sanu mi. Promotion eyi to je bowo dola ye to fi gba ikari aye o ni ko sele ninu aye mi ai fowo gogo supa o ti dara ko dara mo Olorun mama fi kan mi o ti rise ko rise mo agba ninu ajo oni ajo o ti oju mi lo Olorun daku mo gbe ba mi isoro ti oju gbagbo mi lo Olorun daku mo gbe ba mi mo wa nbe Olorun Masoro mi la to dije Olorun ba mi beru mi dori Olorun. Yanu si mi sanu mi. Yanu si mi sanu mi. Yowo ma se da mi dabu kata mi ba mi beru mi dori o. O ba n jeran lowo ranti eni to n je egungun. Ore mi to ba rewu o se ranti eni wa ti isa o. To ba n sun ninu ile ranti eni to n sun gaga. Sori ola teri ye a ma babi to ti wa lo aboyun to dele osan to funle tomo waye omo ke mama e ti soro ko ma dupe folohun ki se mimo se ko ranti e ni nbe ni nbe ti won sise ate fun omi dani wa gbe tun fo o vice pastor ko ranti e ni nbe ni nbe sajo ikunle won ti won lo gubiri omi ojo eje oto ma firu eyi kan mi Olorun alaboyun to bimo tojo suna fi pe iya nbe ni ile osan omo nbe ni ile osan ile iwosan ni won ti so suna ma firu eyi kan mi Olorun mi yanu si mi sanu mi. Yanu si mi sanu mi. Yanu si mi sanu mi. Oni Mercedes, koranti oni 545, oni 545, koranti oni Toyota, oni Toyota, koshiranti oni Danfo, eni tomu Danfo, ya dupe ti eranti oni Deku Magolo, oni Deku Magolo, ranti eni tongo kaja o. Eni to n gan kaja o ya dupe ti e siranti oni keke. Eni to n gun keke o ya dupe ti e ranti eni to n fese rin. Eni to n fese rin o ya dupe ti e ranti aro ti o le jade. Aro ti o le jade o ya dupe ti e siranti eni to ti ku. Eni to ti ku ni jede yanu si mi sanu mi. Yanu si mi sanu mi. Yanu si mi sanu mi. Lowo ma se da mi dabu kata.
mi da bukata mi. Bani daru mi dari ya. Ajanfe sile mi. Bani daru mi dari ya. Ajanfa isolole aye mi. Bani daru mi dari ya. Olorun yanu si mi. Sanu mi. Olorun yanu si mi. Sanu mi. Ma soro mi la to ti je. Sanu mi. Olorun yanu si mi. Sanu mi. Olorun yanu si mi. Sanu mi. Ami ashe Olorun ma ja yara wa. Ami a ami ashe Olorun ma ja yara wa. E ma gbe ami o. Iya laso ami o. Eyin okunrin ami o. Eyin obirin ami o. Alasalatu ami o. Ami ashe Olorun ma ja yara wa. Tomo ami o ami ashe ami o ami ashe o Olorun ma ja yara wa. Ami o ami ashe Olorun ma ja yara wa. Lakodija kuli lafi. Lakodija kuli lafi. Lakodija kuli lafi. Lakodija kuli lafi. Lai lai la la, uwa. Jọwọ jare fun mi ni je mu ti ni tori pe wo gbojule oran ma ni se fa iya ti o robi o ni musawi to segun fi ra ona ibu amadu wi ibu amadu wi to segun wa ameka
Michel Ashilewi, Mustafa Ashile, Mubarak Ashile, Oshagun Wani Lulu, Michel Boraimawi, Boraimawa Long Bebe, Michel Lawalui, Baba Walu Shodi, Michel Rashidiwi, Titi Lopera Ashidi, Michel Kale Jayewi, Musili Kale Jaye, Abiyodu Kale Jaye, Michel Ukailawi, Aziz Ukaila, Michel Wadudui, Wadudu Akusalam, Michel Wajidui, Wajidu Akusalam, Allahu Rabbu, Musa Siwao. Subhanallah, walhamdulillah, wala ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, wala Oh, 1994, what the boy are on the, like,
Egida oniro seri pintilas iru ro ni gohun yin imago ibase iyeleje abaluje eru ita ijoba eniyan oni ta ba wo ere niran wi pe ko si ku ya e eyan ara mi were aba nkan je esuma bi ke gboro mi ke gboro mi o
gbogbo bí a ṣe ń ṣe lọ́lọ́ wọn bá ń rí wa àwọn ìwà tí a bá ń hù gbogbo ẹ̀ ló lákọsílẹ̀. Gana ni ipinle Oyo igamu ni ilu Eko nbi emi o ma ri iru Olorun Olorun ni ma ira ma gbogbo bi a ṣe n ṣe Olorun ọba ori wa awọn iwa ti a ba n hu gbogbo ẹ lo lakọsilẹ. Lọjọ ọjọ kan eyan Anabi Musa lọ bọlọ omi o ni wa ya Rabi dakun wa faye han mi Olorun mi ba da lohun o ni ko lọ so lọ́lọ́dẹ́ kọjá láìpẹ́ ní kìnìún kọjá kìnìún tó kọjá yẹn òun ló pa bàbá ọlọ́dẹ ìyàlẹ́nu ńlá Musa tún lọ bọ́lọ́ omi ó ní kọ́lọ́hún fayé ọ̀hún ọlọ́hún lẹ́rọ ibi tó rí nílé ayé bó ṣe dára tó ọlọ́dẹ tó ré kọjá yẹn ìyẹn lẹ́yìn wáyé kìnìún tó gbẹ̀mí ọlọ́dẹ òun ni kú tí ó pa kó wá ìtumọ̀ bá.
ọ̀gá ilé iṣẹ́ kí ló kúkú jẹ́ ó wá láhùn ló pé ọsí ìgbóyè àwọn tó ló kó yẹn lánàá jà wọ́n kí iṣẹ́ pàṣẹ tàbí kí wọ́n fi lè bora bí aṣọ ọmọ tó kọ́ níṣẹ́ torí fọ́wọ́ ẹ̀ kìí ṣòwò ó ti ṣẹ́kọ̀nà mọ́ lára ó ń gbèrò àti ṣàìdá ọ̀rẹ́ ó ti gbàgbé ọlọ́run ọba adájọ́ ló kọ́ bí ìṣọ̀lẹ̀ spámánẹ̀ àwọn ìwà àti yàbá Yale, Ali Jana. Yale, Ali
ukule e ba mi so fun bo wale wa o lojo jo bo ni le aye seyidina ali wa oko na no fatima o rose pe fatima bi gogo lo se jowo kan lojo ni mo ta laye aya agusa Yeah.
ìyá tí ń wo jẹ́.